ma dupe le Eledumare oba toni dede Olorun oba jidara oba toni re erin la Eledumare oba to laye oba to lagbara orun atala dala na oba toni ile aye ni 2019 ti de eyin temi Instagram ati YouTube ati Facebook pelu Twitter mo ki ogbo yin o e ku ojumo to mo yin lowuro yi I ojumo re ni aje ekun ni wole teni kokan yin mo mu royin te sanwo wa fun e ba nbi omo yin aburo yin egbon yin ni mo mu aba yin agun bi ade esobi ni omo ton so omo alubarika ni kolo mo pa fun ogbo wa pata majority leader fun gbogbo Lagos state omo akiwumi ambode ti onirogun alabode eni binu ambode boya lo ma dade e wa ba mi dibo fun ni 2019 toro tun ti de tan election ti de eyin ti wa ejo loruko Eledumare iwo to ba dibo oni gboko omo nle iwo to ba dibo fun agun bi ade ibanu je oni je ti ye o ma rire mu dele lole Eledumare obo okiki e sha mi e witi witi